ẹjọ́ ẹ help wa gbogbo ọkọ̀ ló ti bàjẹ́ gbogbo ọkọ̀ ti di garawa o ẹ ṣàṣeyọrí o ẹ ṣé o. ìjọba ẹ gbà wá o àwa ará Arọ̀rọ̀ Mákindé Arọ̀rọ̀ náà ìjọba ìlú olóyin ni o gbogbo ara ti àti dáláàbò ara nínú orí kò sí sí ni lọ́jà gbogbo ẹran ti wà kán bá wa ṣe o. ẹjọ́ ẹ rántí wa o. ẹ bá a ṣe ọ̀nà yìí o ẹjọ́ o ẹ wò ó tí pátọ́lẹ̀ ti ń dà á láàmú o ẹ bá a ṣe o. The government to help us. See the population, we are many here, so the road is very, very bad. In the morning, we are very, we are not okay with the road. The road is very, very bad. We got the government, both the state and the local government and the federal government to come and help us. We are not allowing my here, please. We have got the government to help us to do the government. Ẹ wà láàrin àdúgbò rárá, àjàǹfààní ìjọba rẹ̀ kan, kò jẹ́ kí wọ́n ṣe báyẹn. Gbogbo wa la dìbò fún wọn nígbà tí wọ́n wọlé, wọn ò ṣe nǹkan kan fún wa. Gbogbo ọkọ̀ láyé gbogbo ojoojúmọ́ báyìí á lọ ní mẹkáníìkì ni tí ó lè kó jẹ kẹfà ṣe kẹfà kó dojú ọ̀nà abẹ̀wọ́ ni ìjọ́jọ́ dojú ọ̀nà. títí ò dá o gbogbo ọkọ̀ ló ti bàjẹ́ oríṣiríṣi àjẹ́ǹtì ló ń fà ẹjọ́ o ẹ bá wa wọ̀ ọ̀nà Arúlógún o ọ̀nà yìí ò dá o ìwòye àná èèyàn àjẹ́ǹtì kan ṣẹlẹ̀ ó pọ̀ èèyàn kan kú bẹ̀ ẹjọ́ o àwa náà ẹjá mọ̀ pé a níjọba o ẹjọ́ torí Ọlọ́run títí ò dá o gbogbo ọkọ̀ ló ti bàjẹ́ oríṣiríṣi àjẹ́ǹtì ló ń fà ẹjọ́ o ẹ bá wa wọ̀ ọ̀nà Arúlógún o ọ̀nà yìí ò dá o ìwòye àná èèyàn àjẹ́ǹtì kan ṣẹlẹ̀ ó pọ̀ èèyàn kan kú bẹ̀ ẹjọ́ o àwa náà ẹjá mọ̀ pé a níjọba o ẹjọ́ torí Ọlọ́run. ẹjọ́ ẹ help wa gbogbo ọkọ̀ ló ti bàjẹ́ gbogbo ọkọ̀ ti di garawa o ẹ ṣàṣeyọrí o ẹ ṣé. ojú ọ̀nà yóò dá ojú ọ̀nà ẹni problem wa accident oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ àárọ̀ ìgan wọn ti ṣubú dánwò máṣíìnì àìmọye ti ṣubú láàárọ̀ àti márúwá kọ́dà kò kán bá wa ṣe ojú ọ̀nà yìí náà ní kókó. ojú ọ̀nà ọ̀dà accident ṣẹlẹ̀ lójoojúmọ́ òye ní alẹ́ àná onímọ̀rúwá àtọ́lọ́kà tó gbára wọn wọ́n kú lánàá ọlọ́kadà ti kú lẹ́ni ẹ̀jẹ̀ wọ́n sànù wa ojú ọ̀nà ọ̀dà o. ọ̀nà wéyé rí ọ̀nà yóò dára. ìjọba ẹ gbà wá o àwa ará Arọ̀rọ̀ Mákindé Arọ̀rọ̀ náà ìjọba ìlú olóyin ni o gbogbo ara ti àti dáláàbò ara nínú orí kò sí sí ni lọ́jà gbogbo ẹran ti wà kán bá wa ṣe o. ẹjọ́ ẹ rántí wa o. ọlọ́wọ́ dá o ọlọ́wọ́ dá máa túnṣe o. ẹ bá a ṣe ọ̀nà yìí o ẹjọ́ o ẹ wò ó tí pátọ́lẹ̀ ti ń dà á láàmú o ẹ bá a ṣe o. títí ò dá o gbogbo ọkọ̀ ló ti bàjẹ́ oríṣiríṣi àjẹ́ǹtì ló ń fà ẹjọ́ o ẹ bá wa wọ̀ ọ̀nà Arúlógún o ọ̀nà yìí ò dá o ìwòye àná èèyàn àjẹ́ǹtì kan ṣẹlẹ̀ ó pọ̀ èèyàn kan kú bẹ̀ ẹjọ́ o àwa náà ẹjá mọ̀ pé a níjọba o ẹjọ́ torí Ọlọ́run. ojú ọ̀nà yóò dá ojú ọ̀nà ẹni problem wa accident oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ àárọ̀ ìgan wọn ti ṣubú dánwò máṣíìnì àìmọye ti ṣubú láàárọ̀ àti márúwá kọ́dà kò kán bá wa ṣe ojú ọ̀nà yìí náà ní kókó. ojú ọ̀nà ọ̀dà accident ṣẹlẹ̀ lójoojúmọ́ òye ní alẹ́ àná onímọ̀rúwá àtọ́lọ́kà tó gbára wọn wọ́n kú lánàá ọlọ́kadà ti kú lẹ́ni ẹ̀jẹ̀ wọ́n sànù wa ojú ọ̀nà ọ̀dà o. àgbàdo ọ̀nà ẹjọ́ ẹ̀yin ìjọba ẹ̀yin aráàlú ẹ̀yin ọ̀tọ̀kùlú ẹ bá wa ṣe ọ̀nà ẹ bá wa dá sí i tó nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o.